إلى سواء الصراط وصلاته والعطر على الرحمة المهداة محمد صلى الله عليه وسلم ومن سلك مسلكه واقتفى آثاره إلى يوم الدين. أما بعد، فإن مما يمتاز به الدين الإسلامي وقوفا مناعا ضد كل ما من شأنه أن يثير الفتن ويهيج نيران العداوة والضغينة. ومن هذا القبيل يقول الحق جل وعلا: أعوذ بالله من الشيطان الرجيم، ولا تسubوا الذين يدعون من دون الله فيسubوا الله عدوا بغير علم كذلك زينا لكل أمة عملهم عنهما. في هذه الآية قالوا: يا محمد لتنتهين عن سبك آلهتنا أو لنهجون ربك، فنهاهم الله أن يسبوا أوثانهم. من تفسير ابن كثير المجلد الأول الصفحة 686. اعلموا عباد الله أنكم لن تستطيعوا. وروى ابن جرير وابن أبي حاتم عن السليم أنه قال في تفسير هذه الآية: لما حضر أبا طالب الموت قالت قريش: انطلقوا فلندخل على هذا الرجل فلنأمره أن ينهى عنا ابن أخيه فإنا نستحي أن نقتله بعد موته. فتقول العرب: كان يمنعهم فلما مات قتلوه. فانطلق أبو سفيان وأبو جهل والنضر بن الحارث وأمية وأبي ابن خلف وعقبة بن أبي معيط وعمرو بن العاص والأسود بن البختري، وبعثوا رجلا منهم يقال له المطلب. قالوا: إسحاق لنا على أبي طالب. فأتى أبا طالب فقال: هؤلاء مشيخة قومك يريدون الدخول عليك. فأذن له فدخل. فقالوا: يا أبا طالب أنت كبيرنا وسيدنا، وأن محمدا قد هاذانا وآذى آلهتنا، فنحب أن تدعوه فتنهاه عن ذكر آلهتنا وندعه وإلهه. فدعاه فجاء النبي صلى الله عليه وسلم فقال أبو طالب: هؤلاء قومك وبنو عمك. قال رسول الله صلى الله عليه وسلم: ما تريدون؟ قالوا: نريد أن تدعنا وآلهتنا وندعك وإلهك. قال النبي صلى الله عليه وسلم: أرأيتم إن أعطيتم هذا هل أنتم معطي كلمة إن تكلمتم بها ملكتم بها العرب ودانت لكم بها العجم وأدت لكم. قال أبو جهل: وأبيك لنؤتينكها وعشرة أمثالها. قالوا: فما هي؟ قال رسول الله صلى الله عليه وسلم: قولوا لا إله إلا الله. فأبوا واشمئزوا. قال أبو طالب: يا ابن أخي قل غيرها فإن قومك قد فزعوا منها. قال رسول الله صلى الله عليه وسلم: يا عم، ما أنا بالذي يقول غيرها حتى يأتوا بالشمس فيضعوها في يدي، ولو أتوا بالشمس فيضعوها في يدي ما قلت غيرها، إرادة أن يؤيسهم. فغضبوا وقالوا: لتكفن عن شتم آلهتنا أو لنشتمنك ونشتمن من يأمرك. فيسب الله عدوا بغير علم. ومن هذا القبيل هو ترك المصلحة لمفسدة أرجح منها. ولقد جاء في الصحيح أن رسول الله صلى الله عليه وسلم قال: ملعون من سب والديه. قالوا: يا رسول الله، وكيف يسب الرجل والديه؟ قال: يسب أبا الرجل فيسب أباه، ويسب أمه فيسب أمه، أو كما قال صلى الله عليه وسلم. وقوله صلى الله عليه وسلم: كذلك زينا، وقول الله عفوا: كذلك زينا لكل أمة عملهم. أي وكما زينا لهؤلاء القوم حب أصنامهم والمهامات لها والانتشار، كذلك زينا لكل أمة أي من الأمم الخالية على الضلال عملهم الذي كانوا فيه. فكل هذه الإشارات منقولة من تفسير ابن كثير المجلد الأول
الصفحة 687 إلى 687. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه، ولا تجعله ملتبسا علينا فنضل، واجعلنا للمتقين إماما. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على محمد صلى الله عليه وصحابته ومن والاه. adúpẹ́ fún Ọlọ́run Ọba alágbára ọba kan ṣoṣo àti ó tún fún wa láǹfààní àti ìgbàláyè ká lè rí ọjọ́ ìlú, ọjọ́ tí yóò ṣe pàtàkì. Ó jẹ́ ọjọ́ tí Ọlọ́run tó dé wá, tí ó fi ìbùkún àti oore tó pọ̀ sí ní gbogbo ọjọ́ nínú ọ̀sẹ̀. Ó tún wá coincide mọ́ ọjọ́ tá a lè sọ yí pé à ń commemorate pẹ̀lú ìrántí ọjọ́ tó ń dá Ànábì wa sallallahu alaihi wasallam. A rántí ọjọ́ tó ń dá Ànábì sallallahu, a sì ń ṣe tí ọjọ́ yẹn tó demand lọ́dọ̀ wa nípa ká ṣàlàyé the more whom the prophet was. Sórí ìyàwó Ànábì wa sallallahu, irú iṣẹ́ olówó jẹ́ àti irú ìran ìyàwó, inú ìran àárín ìyàwó lọ́lọ́run ti gbé jáde, irú ìran àwọn ìyàwó lọ́lọ́run Ànábì sallallahu alaihi wasallam. Ọjọ́ yìí tí ó tún coincide mọ́ ọjọ́ tó ṣe pé ní àwòyè kan láyé lẹ́yìn èyí táwọn kan ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní pé Islam tánàbí wá ṣàlàyé abala bí tí Ọlọ́run gbé dìde lé lórí fún àwa ẹ̀dá Ọlọ́run léèyàn náà wá ní àtàǹjẹ́nú náà wá, ó ní àwọn attack, òun làwọn gbógun tì, ó ní wọ́n fi nǹkan kíkọ, ọ̀rọ̀ sísọ lẹ́nu, kódà tí lórí ìwé kíkọ àti orin kíkọ, Ànábì yìí náà fi attack, Ànábì náà fi ń bú. Ìtànàbí mú wá sallallahu alaihi wasallam tí ó sọ gbogbo ara ayé láǹfààní, òun ni wọ́n desecrate, òun ni wọ́n sọ̀rọ̀ kò bá kò gbé sí. Àwọn nǹkan mẹ́ta yìí ó jẹ́ kí èyí tí a fẹ́ discuss lénìí ó kàn wá lákọ̀ọ́kọ́, ó kan tí kìí ṣe lẹ́sìn wa lẹ́ẹ̀kejì, ó sì kan ní fi ẹ̀dá ara ayé lẹ́ẹ̀kẹta. Alákọ̀ọ́kọ́, gbogbo nǹkan ní àwọn nǹkan kọ̀ọ̀kan máa ń fi yàtọ̀ sára wọn nínú ayé. Nínú tí Islam, ẹ̀sìn àwọn ànábì Ọlọ́run kọ́lọ̀ pé ó sí gbogbo wọn tó sì kó náà ní Ànábì wa sallallahu alaihi wasallam ó ní ó wá júwe fún ara ayé. Islam yìí ó yàtọ̀ sí gbogbo ara ayé ń pè lẹ́sìn lọ́nà wọn, torí pé Islam da'iman yaqifu wuqufahu wal mani'a. Islam máa ń sábà bẹ́ gidi in tó lè ṣokùnfà fìtínà láwùjọ, in tó lè máa jẹ́ kí inú níbí ni tí ó padà dókó pé á padà yọkú kù síra wa, nítorí máa jẹ́ kí náà rẹ̀ máa jó. Islam máa bẹ́ gidi. Eléyìí tí a ń sọ yìí, Ànábì wa sallallahu alaihi wasallam lọ́wọ́ fi ṣe example tá ń sọ yìí ní gbogbo Mẹ́kà fún àyè. tó ráhùn kankan àtẹ́pẹ́ ta bá ń wòran tí a bá sọ̀rọ̀ sí, àbí ta bá rò pé kí láyé tí ta bá rò tí ara yóò sọ, àbí tára yé máa ń sọ tàwa dákẹ́, ìjọ tí wọ́n láyé bá búrẹ́kẹ́ jù báyìí lọ, kò sẹ́ni tí ò lè fọwọ́ bà lọ wa. Àìdẹ̀dákẹ́ wa táà ń sọ yìí, a fi ń rán àwọn tájọ wà ní ayé létí pé ta bá rẹ̀ nìkan tí ó kó náà rùn, ìkó náà rùn gbó fẹ́ ya wùrì, ká mọ̀ wípé tó bá kú sí èrè kò ní kàn mí, tó bá sí èrè tán tí ń sá gbogbo èèyàn ládàá, tí ń wó gbogbo èèyàn gí lórí, ó súnmọ́ bí ọba kan èmi directly, ó súnmọ́ kó kàn tó sọ indirectly. Akẹ́mẹ́ tó sì pé ọ̀rọ̀ ẹnu, nǹkan kíkọ, ìbánisọ̀rọ̀, ìsúfèé, ìṣètọ́ka sí amọ̀bátò tó pọ̀ rẹ̀. Olọ́lọ́run ṣe hánà ẹ̀ fánàbí sallallahu alaihi wasallam, and it was a prohibition
for the companions má ṣe kéré ló gbà tó ní gbogbo Mẹ́kà. Ọlọ́run sọ fún wa pé òdodo ni pé gbogbo tí àwọn tí ò gbọ́ lọ́n gbọ́ ní ọba téèyàn sìn, gbogbo tí wọ́n kó kalẹ̀ ní ìlànà ìjọsìn yóò máa wà laughter arousing, yóò máa mẹ́rin dání bí kẹfẹ́ máa fẹ́ ṣe yẹ̀yẹ́, yóò fẹ́ máa jọ lójú, kódà fẹ́ máa jẹ́ kí ẹ̀mọ́ ògbé sórí àwọn ilé ìpé báyìí. Gbogbo orú nǹkan báyẹn Ọlọ́run kí wà lọ láti Mẹ́kà tí wọ́n bá àwọn èrò tó jọmọ lẹ́yìn Ànábì tí wọ́n kéré gan-an. Ọlọ́run ti ní wala tasubbu alladhina yad'una min dunillah. Ọlọ́run ní ẹ ṣọ́ra yín, gbogbo táwọn èèyàn ń pè lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run la tasubbuhum, ẹ gbọ́dọ̀ bú wọn o, ẹ má bú wọn o. Kódà kéèyàn ó ti torí rẹ kó yọrí ìmú mọ́tò rẹ̀ kó tún wá mú àdá tó ti kú lẹ́nu tó mú stọ̀ rẹ̀ kó wá kó síwájú ilé ẹ̀kọ́ máa tako lé lórí, wọ́n sọ pé orí ẹ̀ṣẹ́ àdá kọ̀ọ̀kan o. La tasubbu alladhina yad'una min dunillah, ẹ gbọ́dọ̀ bú gbogbo tára yí pè ní nǹkan mí lẹ́yìn Ọlọ́run lọ́dọ̀ ara tí wọ́n, torí tẹ́ ẹ bá bú wọn fayasubbu Allaha, àwọn sòdì ọ̀rọ̀ sọ́lọ́run adéwán ní títì bínú lọ́gẹ́rẹ̀ ilmi láìsí pé títì mà, torí yóò lè mọ́ Ọlọ́run kó máa bú, èyàn lè máa nábì ní savior ẹ̀ kó máa sọ̀rọ̀ sí sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n jẹ́bà àwọn tí wọ́n dá àwọn amòfin wá sí máa ń sọ, wọ́n sọ pé substance ló fà fọ́ọ̀mù ní tẹ́lẹ̀kẹ́ bá wùwà wèrè jẹ́jẹ́ yà nǹkan kan ló ṣe. Bọ́kọ́ tó wọ́n dìgbà yẹn a máa kí ẹ tí ó dà lúrú, a máa kí lọ́wọ́. Ibi tí wọ́n lọ kò jìnà, Ọlọ́run kí wà lọ, Ọlọ́run kí Ànábì lọ lápapọ̀ sallallahu alaihi wasallam. Tọ́lọ́ bá rí Ànábì kì í lọ, Ànábì ó lè téèmù àwà, tọ́lọ́bì bá rí àtéèmù a ní ilé transgress. Ìyẹn lẹ́ẹ̀ṣẹ̀ láti jọ táyé ti bẹ̀rẹ̀ táyé ò fi parẹ́, táyé ò fi ní jáyé mọ́. Ẹ lè rí àfá àkàkà tí ó mọ̀ lọ́n dáadáa, ẹ lè rí àfá àkàkà mọ́ onímọ̀ ẹ̀sìn kan tátùbọ̀tán rẹ̀ ọ́dá kó wá láwọn padà máa ń bọ́ Ànábì Ìsá Jesus Christ alayhi salatu wassalam, ẹ lè rí kò sí rí kò sí lè sí. Ìkankan nínú àfá ọ̀pọ̀ tí a kan rí àbíwé kan kó wá sí pé object of mockery ti ẹ̀ nínú òwe yẹn nípa Jesus Christ, ẹ lè rí. Torí ká fáyé mọ̀ ìpé tó ń bá ìṣe bẹ́ẹ̀ òun ṣòfò látàrí dáríkì àmọ́ ni. Tó bá tó wọ́n gbé mọ́ àwùjọ Islam tá tí ń lò òfin ẹ̀sìn wa, àfáà náà ojú èmi àti wọ́n ti fẹ̀yẹ tàbá tẹ́gbẹ́ta tí ń lò òfin ẹ̀sìn. Ibi tí wọ́n lọ ni pé wọ́n lẹ́nìkan bú Ànábì sallallahu alaihi wasallam, ó fà Ànábì wọ́n tọ́lọ̀ pé Ànábì sallallahu alaihi wasallam ó ní bá sí máa ń gbà mọ́ra mọ́ àwùjọ tí wá tàbára wá ń bí nígbà mẹ́rin lóní àsọ̀rọ̀ sí Ọlọ́run, àsọ̀rọ̀ só sí Ọlọ́run, ṣùgbọ́n báwùjọ ṣe ń kèé jẹ́ ká lè react láwùjọ tí wọ́n bí nìyàn tó ti bá wọn tó lé bí òkúta náà bẹ́ láwùjọ, ṣùgbọ́n àwùjọ ìṣẹ́ lè jẹ́ ká lè react. Àwùjọ mi ṣe ń bẹ̀ kó ṣe yí pé kó mú ọkọ̀ Muhammadu nìkan, ọkọ̀ Muhammadu nìyàn tó bá kọ́ sínú pépà tó wá fa pépà yà tó ọ̀bá lọ bọ́lọ̀ lọ́jọ́ náà lọ́rùn mọ̀mọ́ rẹ̀ ní sẹ́kàn tó sì pamọ́ ní tó dáa tọ́rọ̀ fẹ́ gbà báwọn gbà ṣe rí ní ṣẹ́mà tó gẹ̀rà tẹ́kọ́ àwùjọ kọ̀ọ̀kan gbọ́dọ̀ ọ̀dásá tó rí wá bá pé tẹ́kọ́dòdó lákàwé, tẹ́kọ́dòdó ní ìwé yẹn lódodo ó rí rehabilitate wa. Ó gbà náà bìbọ́, that is your palava, ìwọ́n ló gbàgbọ́ Ọlọ́run lọ́lọ́pàá tí ó fi mú ọ kò sí yẹ ọlọ́pàá ní aká mú ọ gbàgbọ́ nìyẹn. Ṣùgbọ́n let us be ṣe bí wọ́n ló gbàgbọ́ má pànàbí ní pedophile lójú wa inú wọn ò ní dùn sọ́tọ́ bí mọ̀ máa rẹ̀ wọn náà nígbà tán bú bàbá rẹ̀ tán bá pè ọlọ́mọ àlè lójú bàbá rẹ̀ inú rẹ̀ ò ní dùn náà. Àbíká pè yá rẹ̀ lálágbèrè káwọn fún màmá ẹ̀ lójú bàbá ẹ̀ pé ìwọ kọ́ ló bí fún o, inú ò ní dùn, inú wọn rẹ̀ ò ní dùn. Bẹ́ẹ̀ náà ni religious belief ṣe rí, ìwọ́n ló ń preach dèdèrè tó ní religiosity yàtọ̀ spirituality, ìwọ́n lórí ìrẹ́ òpé, ìwọ́n lórí ìrẹ́ òpé ìhò lè jẹ́ ní Ọlọ́run àfikò lẹ́sìn, inú ìlẹ́sìn, inú bedrock religiosity ní spirituality ó ti jáde. Ẹni tó bá dàrú mọ́ lọ́nà tó bá gbà náà dìbò ó sẹ́wà sọ̀sẹ̀, tó bá gbà ń tánà ní tó preach ó sẹ́ni kankan wá. Ṣùgbọ́n fàán tí wọ́n gba Muhammadu gbọ́ lẹ̀
má pè Muhammadu ní onímọ̀gbọ̀n ṣẹṣẹrẹ lójú wa nínú wo ní dùn o. Má pè Muhammadu ní ọkọ Aisha ọlọ́mọ kékeré kò kàn ọ́ kì í sàṣeyà rẹ̀ lọ́fẹ́. Àwọn kan tó máa bí wà láyé ó lè so ẹlẹ́dẹ̀ kó so ẹlẹ́dẹ̀ mọ́ etí ànábì kó wá fọ́tò rẹ̀ hàn wá bá àbájọjà lánàá àjọjà lónìí. Kí ló sì fà á? Substance over form wọ́n ló fà á. Bó ti ẹ̀já sí pé the truth must be told. In a French society or in the French society, in the contemporary French society, it isn't the Sharia as a penal code that is in operation. A sọ yí pé àwọn tí wọ́n ṣe tán ṣe lè tán sọ pé wọ́n pa that teacher tán pa outside the purview of Islamic law. Yẹ́mọ̀ òdodo àgbọ̀dọ̀ mọ́sọ̀ yìí. Ṣùgbọ́n jẹ́jẹ́ ni alifitina náà ìmá. Orí ibú dájọ́ kò jẹ́jẹ́ fún ẹsẹ̀. Fàwáyé ló lè máa ń àìkọ́dọ̀ ha. Ẹ bá lọ jí orí ibú lórí ibú. Ẹ bá lọ jí orí ibú lẹ́ni òfò. Ànábì tí wá pàtàkì pọ̀ sallallahu alaihi wasallam. Bọ́ọ̀ bá gbà gbọ́, atúnrí trade òṣèwà. Gbogbo tí wọ́n ti kọ níwèé pọ̀ láwùjọ ti bí tó sì pọ́ ẹkọ́ kẹ́nàjọ́ Nàìjíríà. Torí pé we are a resilient people ní. Ṣebí wọ́n ní ọya òrè ń jọ́kan tó kọ I found Jesus in the Quran. Amorúkẹ́ tó kọ́ is a Yorùbá pastor kò bí wá nù tó rà mọ̀ ìpé àìmọ̀kan like Reverend Maxwell King bó ṣe sọ́njọ́ kẹ. Ó ní ọmọ tó máa ń sàwọn èèyàn nínú. Ó ní I've always read from the writings of Muslims such a great reverence and respect for Jesus Christ. At a time I was not reading a single encomium from a Christian writer. Only it is sad and unfortunate what Christians have written and said about Muhammad. Only let's put the issue straight to its core. It is ignorance. Olóhùn kan tó pọ̀ gan nípa àwọn gbólóhùn àpọ́nlé, gbólóhùn abí nípa Isa ọmọ Maria, Jesus Christ, Jésù, ọ̀rọ̀ abí, ọ̀rọ̀ àpọ́nlé tó ti kà nínú òwe táwọn Mùsùlùmí kọ́. Lásìkò tó sọ yí pé àwọn ò rí nǹkankan tó jẹ́ gbólóhùn àpọ́nlé bí bẹ́ẹ̀ nínú nǹkan tí a Christian of his pedigree, Christian bí òun tó kọ́. Ó ní it is sad and unfortunate. Ó ló bani lọ́kàn jẹ́, ó ti lójú what Christians have written and said about Muhammad. Ní táwọn Christians ẹgbẹ́ òun tí wọ́n ti kọ́ tẹ́tí sọ́pà Ànábì Muhammad sàṣẹ́lẹ̀. Only let's put the issue straight to its core. It is ignorance. And really it is ignorance. My case against this Allah. Only his case. Only a lot of very long. I'm not going to move pe ale ya ni baba e. We can ko kan jo ni kalema ko gan amanda ko le ma pe Nigerian Muslims are a resilient people. Only who is this Allah? It will be continue. Akukuka, it is still in circulation. Kódà ń dánwọ́ kọ̀wé wọn kọ́ máa ń pín kọ̀kọ̀ ni wọ́n ìpín gbangba. Wòlé kan ló kọ̀ yìí. Wòlé kan tó kọ̀ kan. Ó ní I met Jesus at Makkah. Gbogbo nǹkan kú nǹkan kí nǹkan. Kódà máa pẹ̀lú ẹ̀ pọ̀ torí pé àwọn èèyàn kẹ̀kẹ́ fẹ́ sọ̀rọ̀. Ó tó máa tí wọ́n náà àwùjọ míì ni wọ́n ti ń kọrú nǹkan báyẹn. Wọ́n ní àwọn Mùsùlùmí àwọn agbésùmọ̀mí, àwọn alákatakítí, wọ́n bá sì bú ya ẹ̀jẹ̀ wọn náà ní gbà. Fànábì lọ́rùn lẹ̀ má sọ̀fò lẹ́wà lè kí a máa. Ànábì yóò ra nǹkan kan gbà rẹ̀ kó lè bá yọ kálukú wa. Kò sí Mùsùlùmí náà tí Ọlọ́run tó ní wá tí ò handcuff. Ẹ gbọ́dọ̀ gún tánsì lẹ́yìn Ọlọ́run. Ìjọ́ tánàbí tó mọ ní wọ́n wẹ́ ní Mọ́kà tí wọ́n bá àwọn sàábé tán kéré ní péréte lọ́lọ́run kì lọ pé lágún tánsì lẹ́yìn Ọlọ́run ní o kọ́mọ̀lẹ́ bá bú Ọlọ́run kí sì ní tánàbí ń sọ tí kéfìrí kàké èbú a'budullaha wala tushriku bihi shay'an ẹ̀sìn lọ́run ẹmọ́jẹbọ pẹ̀lú ẹni tánàbí ní Mọ́kà ní lẹ́kọ̀ọ́ sí pé táwọn kèfìrí lọ bá Abu Talib pé kí lọ fún ní ń bú àwọn òsàwà
pé kí ni máa ń wí náà wọ́n sàn ní ń bú àwọn òòṣà wa wọ́n ní kọ́ lọ pànábì wa wọ́n ṣe ọlọ́run àwọn èèyàn rẹ̀ rẹ̀ àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀ wọ́n ló ń bú àwọn òòṣà wọn. Ànábì ní sallallahu alaihi wasallam máa tòrì dúró kí lẹ fẹ́ gangan náà ẹ̀wọ̀n tánàbí wí o ẹ̀wọ̀n èyí tán kàkẹ́ ìbú o wọ́n láwọn ọ̀fẹ́ kó máa dáàpọ̀ ìkẹ́kẹ́ náà òòṣà pàápàá. Ànábì ní ọ̀dà qulu la ilaha illallah ẹ sọ pé kò sọba kan àfọlọ́run ẹgbẹ́ sí ìwúni kí a sáàt pé ẹni kò tó sí àfọlọ́run wọ́n ní sí ìtọ́fẹ́ sọ̀rọ̀ ẹgbọ́ ni ẹ sọ pé ọlọ́run ọ̀kan ṣoṣo ní ṣe papọ̀ méèbú kò papọ̀ méèbú jẹ́jẹ́ lọ ní ẹni tó fẹ́ jẹran màálù ó gá màálù dùbúlẹ̀ ní India tẹ́lẹ̀ kan sọ pé bàbá òun ló fẹ́ pa sí bàbá àti ẹ̀ màálù ni àwọn nǹkan tí ò ṣe é kà kún tó ṣe pé ẹnu ò lè ṣe kó mọ̀ rí lọ ọ̀nà ẹbẹ̀ àyàfà wọn yẹn ní ẹsẹ̀ ìbú bọ́kọ́ sọ pé owó àbọ́ olóògùn ó ṣojú kẹntàkẹntà ọlọ́run rán ní ẹ̀hùn o ní ọlọ́sùn ránjú ọlọ́run ò ní ọsọ báhùn torí ìjẹ́yẹ ọlọ́sùn rẹ̀ kò kí ń ṣe problem ti ẹ̀ kọ̀kan tó bá ti yàtọ̀ sáwọn nǹkan wọ̀nyí lẹ́sìn kí wà ń lọ yìí kí ló kù tá fẹ́ sọ Ànábì lápàlẹ́ gan sallallahu alaihi wasallam àwọn tí wọ́n tó jáwọn ẹlẹ́kọ̀ọ́ wọ́n jẹ́ yà pé in tó kálukú ò fẹ́ kí ń gbọ́ tó kálukú fòdò bóyá ọ̀tá òun l'Ànábì sẹ̀sẹ̀ òun ni pé ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam at a time tí gbogbo tó jẹ́ the religious milestones of àwọn Ànábì Ọlọ́run tó gbáwájú lọ wọ́n ti dojú ẹ̀rù àfẹ́ ẹ̀ lè mọ̀ prior to the emergence of Muhammad sallallahu in Makkah àfẹ́ ilé tọ́ka sí pé báyìí ni Ibrahim Abraham ṣe ń ṣe lọ́wọ́ àfẹ́ ilé má tọ́ka sí pé báyìí ni Musa ṣe ń ṣe lọ́wọ́ gbogbo tó jẹ́ àwọn ìtọ́ka sí tó wá preach ó ti dojúrú ẹ̀sẹ̀ tánà bí ṣe western world nìyẹn ẹ̀sẹ̀ tánà bí ṣe western world nìyẹn ètò tó kún ní pé western world nígbàtí wọ́n regroup ara wọn náà fẹ́ avenge fún the loss suffered by the last Roman Empire ní Damascus jẹ́jẹ́ ni ará Damascus jókòó tí pagan Rome wá kó wọn lẹ́rú ọ̀nà jìnà síra wọn jẹ́jẹ́ lára Turkey jókòó tí pagan Rome lọ ń ṣe capital city Antioch ẹwọ Rome sí Turkey ọ̀nà jìnà síra wọn ẹ̀ṣẹ̀ kankan tí mùsùlùmí ṣẹlẹ̀ kankan ìníṣù kò sí ẹ̀ṣẹ̀ kankan tánàbí ṣẹlẹ̀ kankan mọ́tò sí sallallahu alaihi wasallam àfi àwọn tí ó sórí látara nábì lóyìnbó tí wọ́n mara wọn tí wọ́n fẹ́ sọ́lùkù nínú ọ̀tà tí ó jẹ́ ànábì wa sallallahu alaihi wasallam ó rí àwọn sọ̀hábà ó rí wọn kọ́lẹ́kọ̀ọ́ nígbà tánàbí wà Mákà he was powerless kò sí nǹkan lágbára wọ́n mọ́ tó jí ọ̀lú àwọn companions àwọn sàbí wọ́n lù wọ́n dákú wọ́n lù Abubakar dákú rí ànábì fúnra rẹ̀ sẹ́sẹ̀lẹ̀ wọ́n lù lọ́jọ́ kan tó stúpọ̀ wọ́n lù dákú ànábì wa sallallahu alaihi wasallam ìkàkọ́ náà wọ́n sọ̀rọ̀ tó bọ́ gbòrò Mákà máa jà òsì ẹmà they were a powerless people then wọ́n dé Madina agbára wà lọ́wọ́ sí ọlọ́run sẹ́sẹ̀lẹ̀ ká máa gbé sẹ́gbẹ̀rẹ̀ wọn that satanic writer in the academia tó mọ̀ kankan kọ láyé àfi tí ó dáwà láàrẹ̀ that satanic preacher in a number of religious centers in Nigeria and across tó mọ̀ kankan sọ àfi tó dáwà láàrẹ̀ ma fẹ́lẹ̀ wọ́n náà flashback sórí eléyìí tàbá kọ́rọ́ our reference wọ́n náà wà lọ kánú tàbá reference bóyá ń kọ́rọ́ bá ń sódodo Ànábì dé Madina sẹ̀sẹ̀ ó bá two sets of people ní Madina the Jewry àwọn Yahudi ó bá wọn Madina and the pagans àwọn mùsùlùmí náà ó bá wọn Madina òun àti tíìmù àwọn tó gbọ́lọ́n gbọ́tọ́jọ́ dé wọ́n di mélòó wọ́n di mẹ́ta and with these two other sets of people Ànábì formed a cosmopolitan city ní Madina àjọmọ̀ gbé Madina ní tánàbí ṣe inú ọ̀tàn kò sólórí kankan láyé ṣáájú ọjọ́ yẹn lẹ́yìn ọjọ́ yẹn tó ṣe rú ẹ̀ sallallahu alaihi wasallam kí l'Ànábì ṣe Ànábì ò lè jíù kó Madina ó lágbára àti lé wọn kú pàápàá èmi àti rántí in 1492
nígbà tí wọ́n deploy Christopher Columbus kó lọ discover he wasn't on the mission of discovering America kó lè bá yé mi àjẹ́ tó máa ń wo bó ṣe ń ṣe wèrè kí ṣe pé wọn ò rí ọ akànwò péjọ tá a bá sọ àwọn tí ó gùn mọ́ ọ lára tó wọ́n fẹ́ rí aṣẹ́yàn ló já máa dáadé. Christopher Columbus, Christian King Ferdinand àti ìyàwó ìsàn Christian King ẹ máa underline ọ̀rọ̀ mi we all know theology ẹ máa béèrè tí ń wẹ́n tó jẹ bàbá rẹ̀ lówó yóò padà pàdé tí bàbá ẹ̀ dé lówó tí bàbá ẹ̀ sá fún. Christian King Ferdinand àti ìyàwó Isabella wọ́n láwọn fẹ́ Christianize Spain tó ṣe pé jọ́tà àwọn sàábé wọ Spain táwọn àfáà wọ Spain no single Spanish was able to read and write. Wọ́n náà ṣe findings ṣe fúnra rẹ̀ no single Spanish no single European was able to read and write níjọ́tà àwọn àfáà wọ Spain táwọn Europe. And Islam spent 800 years, over 800 years, Islam lò ní inú Spain. Tó ṣe pé lásìkò yẹn, the lingua franca of the Spanish people was Arabic. Lásìkò dáhùn sọ, for close to 1,000 years. Gbogbo tí wọ́n ṣe lórí rẹ̀ ní Europe, gbogbo ẹ̀ ní Islam jẹ́ wọ́n sí. Inú bí àwọn tí Prestige gbọ́ fún ní Europe. Ìkànnì wọn ni Christian King Ferdinand ẹjẹ́ máa dákọ̀ ẹ̀ báwọn bó ṣe bá nù náà ni àti ìyàwó ìsìlámù wọn láwọn àwọn fẹ́ Christianize Spain nígbà tágbára dọ́wọ́ tàwọn ẹ fi kọ̀mpíà tá a sọ fún àbí tí ó ṣe Mádínà agbára dọ́wọ́ tàwọn ní tákọ́kọ́ ṣe ni pé in that 1492 wọn láwọn Jews tó ń bẹ ní Spain àwọn fún wọn ní marching order. It is either they leave Spain or they revert to Christianity. The Christians. As at Batan saw it, there were 200,000 Jews in Spain. 200,000 Jews in Spain. 70,000, 70,000. Mark my words and mark my quotations. 70,000, Nasapo, Spain. Níbo ni wọ́n sá lọ? They fled to Turkey and Morocco. Tọ́ ọba ti mọ̀ tẹ̀. Torí bó ṣe ń kọ̀wé o, tọ́ máa ń bà náà bí òfòrí yóò fi wà compounded ni. Torí pé ọ̀rọ̀ ìtàn olérí bá ṣe ń ká yìí kó tó wájá sí pàdánù bí lóòtù máa bú kó mọ́ sófò lọ́dà lọ́mọ́. Ọ̀rọ̀ olérí bá ṣe ń sọ yìí tí ì ṣe pé kìí fún ọkọ̀ bàbá tèmi àti ẹsínú ìtàn àwọn tọrọ fojú wọn ni wọ́n kọ́ kalẹ̀ 70,000 nínú 200,000 Jews tó ń bẹ ní Spain wọ́n sá lọ síbo wọ́n sá lọ sí Turkey and Morocco àwọn ló wẹ́kọ̀mù wọn sọ pé wọ́n ṣẹlẹ́sìn àwọn 50,000 nínú wọ́n fọ́ọ̀sì wọn kí wọ́n di Christians nínú Spain. Ẹ má gbẹ́sẹ̀gbẹ̀ ara wọn ẹ wá wòye àwọn tó kù tọrọ wọn ní bọ́yọ̀bọ́yọ̀ ẹ gbẹ́sẹ̀gbẹ̀ nígbà táwọn bí wá dé Mádínà sàṣẹlẹ̀ àwọn bí bá àwọn Jews àwọn bí ní kò lè àwọn bí tó sáyìn memorandum of understanding pẹ̀lú àwọn Jews Mádínà ní olè lé yókùrò ní Mádínà. Kálíbà àkàwọn tánàbí sọ fún Jews kó lè bá yóò kálú wa pé ànábì wa sallallahu alaihi wasallam kò kì í ṣe wọ́ manga kò kì í ṣe tó mọ́ pé yẹn tó jọ́ tẹ́gbà bá dọ́wọ́ tí ẹni ṣe báwọn kẹlẹ́gbẹ́rọ̀ ò tí ìdọ́wọ́ wọn níbi táwọn bára wà ìpẹ́gbẹ́lọ́mọ Odùduwà tẹ́tí ń sòsì ló ń ṣe ní ẹranṣẹ́ wo tábà Odùduwà Republic claim nǹkan èmi àti yín dáná náà èèyàn sì ní máa lérí fùrù kọ́kọ́ pé tọ́lọ́ máa sọ lólówó òun ó fi mọ́tò wọlé ìyá ìyàwó òun sáà ẹ máa ti sọ pé tó ń bá ìlówó lọ́nà báyìí ilé ìyá ìyàwó òun ó fún ẹ máa ti lérí fùrù kọ́kọ́ lè pé tó ń bá ìlágbára báyìí táwọn bá fi lè gba ríjíọ̀n ìmọ̀ ríjíọ̀n dènà rẹ̀ táwọn bá gbọ́ ríjíọ̀n náà wọ́n báyìí àwọn kan tán bá Fúlàní tán àwọn lé wọn ní ẹ̀ lè rí gbà láìláì tẹ́gbẹ́ tí ń bẹ nínú àníyàn yìí nìyí ẹ̀ lè rí gbà ànábì pa àwọn Jíùsì mọ́ra wọ́n sọ Ọlọ́run ní sallallahu alaihi wasallam ó kọ́ lẹ́yìn tẹ́nìkan tí gbogbo owó yóò ti rí ẹ bá takò Mádínà ó ṣòfò nìyẹn tó náà bí ó gbèsè pé wọ́n fẹ́ da Mádínà rú. Ànábì ní ó sọ fáwọn sọ̀hábà tó ń gbọ́ táwọn Jíùsì náà fi ti gbọ́ inna Yahuda Bani Awfi. Ànábì ní inna Yahuda Bani Awfi sẹ́rẹ́ àwọn Yahudi ìran Banu Awfi ó ní ummatun
we recognize them as a religious people. We recognize them as a race. Èèyàn ni wọ́n, bá bí ṣe ń kà, bá bí tí a ṣe ń kà nìyàn. Ó lé èèyàn ni wọ́n. Ma'al mu'minina wọ́n máa bá wa gbé Madina. Lil Yahudi dinuhum. And we recognize that the Jews are a religious people. Wọ́n máa ṣẹ̀sìn wọn ní Madina. Bá bí ṣe ń kà fún ni. Walil muslimina dinuhum. Àwọn àtàjẹ́ Mùsùlùmí náà, a máa ṣe kí ni o, a máa ṣẹ̀sìn wa ní Madina. Ẹ̀dá ọwọ́ tàlágbára wà, ọwọ́ Ànábì, ọwọ́ Mùsùlùmí. Ànábì ní sallallahu alaihi wasallam. Wa inna ala al-yahud. Ṣùgbọ́n tí ò ní ṣẹlẹ̀ ní kó ṣe pé the Madina state, nǹkan ní ọmọ náwó ẹ̀sẹ̀ Yahudi náà. Wa inna ala al-yahudi. Ọ̀rọ̀ ẹni fáwọn Jews ní Madina, nafaqatahum, ìnáwó lórí ẹ̀sìn wọn, wọ́n máa ṣúdà ẹ̀ fúnra wọn. Ṣùgbọ́n nìkan kò ní tàǹpà wọn. Wọ́n máa ṣúdà náwó ẹ̀sìn wọn fúnra wọn. Wa ala al-muslimina. Àwọn Mùsùlùmí náà wọ́n á ní sọ pé kí Yahudi wá sanwó hajj, kí Yahudi wá sanwó umrah. Wọ́n ní kí Yahudi wá sanwó ẹran iléyá fún màámù. Wọ́n náà máa náwó lórí ẹ̀sìn wọn. Ànábì ní sallallahu alaihi wasallam. Àjọ máa gbé Madina ní pẹ̀lú pẹ̀lẹ́kùtù àti pẹ̀lú àlàáfíà. Wa inna baynahumun nasra. A sì jọ máa pátínà pọ̀, a jọ máa rárá lọ́wọ́. Ala man a máa rárá lọ́wọ́ lórí ẹnikẹ́ni tó ṣe yí pé hárọ̀bà aláhádìí sọ̀hìfà tó wá fẹ́ da àlàáfíà wa rú Madina. Sallallahu alaihi wasallam. And Tanabi saw law implemented throughout his sojourn in Medina. In Tanabi saw ló sí Medina. Ẹ máa fẹ́ wá dá àlàáfíà lú ìrú. Tí bá ṣe pé ẹntí ẹmà kí orí làákàí oníbẹ̀ lórí ẹntí ń bẹ́gbẹ̀ ìyá rẹ̀ sùn. Náà máa fi ṣe president làákàí oníbẹ̀ lórí ẹ̀. Ẹntí ẹgbẹ́ ìyá ìní bá sùn. Kó tó di ìyàwó ẹ̀ ló ti ń bẹ́ ni ẹ̀ sùn kí yẹn tó kọ́kọ́ 2006. Làákàí oníbẹ̀ lórí ẹni ẹ̀. Ẹ wá ní yóò rí nǹkan gidi sọ. Nígbà tí èèyàn bá lóhùn bá wa kírun, tó lóhùn bá wa gbà àwẹ̀, ẹgbọ́n sani àrùn lọ́rùn ni. Sani a máa bú ìyá ẹ̀. Ó sì bọ́ ọlọ́gbà náà bì gbọ́. So, torí ẹ̀ bá pé in the contemporary French society, there are over 6 million French Muslims. Torí ẹ̀ bá pé tí yóò jẹ́ kí wèrè kan dẹ́wọ̀n aláàlẹ́ láàrin wọn. Àbí sọ́sọ́ fún pa àwọn 6 million Muslims, ó pa àwọn tẹ́lẹ̀ ẹ̀kan náà ni. Àwọn nǹkan wọ̀nyí, àwọn tó yẹ kó yá wa tá a jẹ́ Mùsùlùmí yàtọ̀ sí tí pépà tí ń sòsì tí wọ́n ń gbé fún wa. Kò sí ipò wọ́n ṣẹ̀sìn. Wọn ò ṣẹ̀sìn, ṣe báwọn Indians máa wá síbí, Lebanese máa wá síbí, wọ́n máa so, tó máa gbé òòṣà wọn kí. Sẹ́nìkan kan bá wọn jà nítorí ẹni, sẹ́nìkan bú wọn torí ẹni. Ẹnìkan bú wọn torí ẹ̀. So, tó ó yẹ kí wọ́n sanction pé tó bá ti ṣe ìkéyìí ẹ̀sìn, and this is what Islam says. Ó bá wọn ṣẹ̀sìn, mọ́ bẹ̀ẹ́sẹ̀ wọn. Ó gbàgbọ́ in Trinity. Don't ever abuse the Trinitarians. Má bú wọn, má sọ fún ọ̀rọ̀ jù. Tó ń kálukú bá ti mọ́ kí ni o, báńdìrì sí ẹ̀, kò ní sí wàhálà. So eléyìí tó yẹ ká máa react báyìí ni pé ó tó ti olójú ti òun pé wàhálà àwọ̀ ọ̀pọ̀. Wàhálà kankan nú ayé wa, ẹni kára yóò fi á lọ́rùn lẹ̀. I could remember around May last year, jẹ́jẹ́ làwọn èèyàn tó wáyé fẹ́ kí wọ́n jímọ̀ ní New Zealand ní wèrè kan, ó sì wọlé, ó sì yìnbọn tẹ́ pa 47 worshippers, 47 ló yìnbọn pa. Ìkankan náà tún pariwo kí ilé ní ò sọ pé wọ́n àrí ìkẹrẹ sọ, onímọ̀ wọ́n fẹ́ sọ, wọ́n sọ pé an assailant, an attacker. Kò lẹ́sẹ̀ tí wọ́n ascribe ẹ̀ mọ́. But ká ní Mùsùlùmí lọ́nà sọ pé a Muslim terrorist, a Muslim fanatic. EndSARS protest. Ètò dì láńsọkún rẹ̀ lẹ́kùn nílé ó Lẹ́kì tó gbé. Ṣé bá ń sọ orí mọ́sálásí ní Imo, sẹ́yìn gbọ́ news. Wọ́n sọ orí mọ́sálásí ti kọ́ for over 30 years. Ẹnìkan kò gbọ́nà news náà, torí kìí ṣe church ni wọ́n. Everyone should be let loose. Gbogbo èèyàn ni ọgbọ̀n. Àwọn nǹkan tí ìtàn ìgbẹ̀jú àti sọ ní pé ẹ̀sìn Islam ò ní bẹ́ẹ̀ fún gbogbo sí pọ̀ trí ẹ̀.
ó sì máa ń fọ́ èèyàn gidi lórí. Islam ṣe lóríire ó lè mọ́ ìyẹ́lòmí oríire tó kó bá ibi tó rò bọ́yá wọ́n ti ń mú àtàkì àti gbọ́nà sí àtàkì. a ní kọ́lọ̀ máa yọ́ sí tí nǹkan bá fa mùsùlùmí àtẹ́kìsì mùsùlùmí pọ̀ ibi tẹ́sí wọn tó dáadé. Islam ò ní ká jẹ káàkiri tí ìsìn mùsùlùmí jẹ. Ali ni ó ń bọ̀ láti ibìkan aṣọ tí wọ́n wọ̀ ológun aṣọ wá jábọ́ yẹ̀wùdí kan bá jí yẹ̀wùdí yẹn jí yẹ̀wùdí wá Ali wá rí yẹ̀wùdí ẹ̀wọ̀n ló tó wọ aṣọ yẹn Ali ní èmi mo ní kíní yẹ̀wùdí ní bó ló sì jẹ́ tiẹ̀ ó sì lè ní Ali lásìkò fún òsọ oníkíní khalifatul muslimin ó ní ẹ̀tọ́ president gbogbo mùsùlùmí láyé. Wọ́n sá fa ọ̀rọ̀ dọ́dọ̀ chief judge. Who was the chief judge? The chief judge was Shuraih, a Muslim. Adájọ́ àgbà jẹ́ mùsùlùmí. Ali tó ní ẹjọ́ ó ní president. Alimọ́ta yìí ẹni tó fẹjọ́ Ali sùn òun jẹ́ Jíù. Adájọ́ Ali lọ́wọ́ ní Ali president má bínú ẹ̀rí wo ló ní tó fi rùgbọ́yàwó ló ní aṣọ. Ali ló wò lẹ́rìí kankan. Yẹ̀wùdí ẹ̀rí wo ni wọ́n ní ó ní owó rà ní. Adájọ́ wá ní àlẹ́fẹ́ ní bínú ní kéèsì Yẹ̀wùdí ló ní aṣọ ogun yìí. Ṣẹ̀m ọlọ́rin ìtọ́ pé ká sọ pé irú nǹkan ó ṣẹlẹ̀ lónìí ní contemporary France lónìí tí Macron jẹ́ Ali tí chief judge ní France tó jẹ́ mùsùlùmí àbútọ́jẹ́ tọ́bọ́dé ọjẹ́ kí ẹn tí ó wá bá Macron fa nǹkan kó jẹ́ mùsùlùmí kí ni wọ́n mọ́lé wọ́n lè kọ́kọ́ máa jẹ́ ìyà. Adájọ́ tó jẹ́ mùsùlùmí wá dájọ́ against Khalifa pé Khalifa you have no case. alìbánọ́dà ó ti lọ alì pẹ̀yìndà Yẹ̀wùdí náà pẹ̀yìndà ń gbé aṣọ lọ Yẹ̀wùdí wá padà. Yẹ̀wùdí sọ pé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah mo jẹ́rìí pé Ọlọ́run náà ànábì yìí ànábì wọ́n ló lásọ ìjọ báyìí tó gba báyìí kọjá aṣọ ń bọ́lẹ̀ lórí nǹkan àgbọ̀nrẹ̀ ló ń jí gbé. Ohun tó àtúrà tó ń dùn ní pé adájọ́ tó jẹ́ mùsùlùmí wá dájọ́ ìgbésẹ̀ tó jẹ́ lórí mùsùlùmí ó dájọ́ in favor ohun tó ń jẹ́ Yẹ̀wùdí. This is Islam. ẹjọ́ ò ní jẹ́ tẹni kí ẹ má ṣe kí ni o kí ẹ má máa dáa. tó má sọ yí pé ẹnìkan sọ fún wa pé kò yẹ kí a number of Muslim countries can react by boycotting fresh product. Kò yẹ ká ṣe bẹ́ẹ̀ bóun ó ṣe á ṣe bóun ó ṣe sí ó ní ẹ̀ntán pa jẹ́jẹ́ ní kú jókòó ṣe bóun náà fakú lẹ́sẹ̀ ní jẹ́jẹ́ ní kú jókòó. Ànábì wa sallallahu alaihi wasallam sọ fún Abdullah Mas'ud ló fẹ́ lọ ka Kùránì nínú Kaaba. Ànábì ní má lọ kà sọ pé ìsára èsì ìrànfò èsì wọ́n lù ọ́. Ọlọ́dá máa nìṣó bó ṣe gbẹ́nu lé ṣúra tí ń kára kò tí ìkáyà nílẹ̀ tán ti fún ní 40 wà àmì inú sọ̀rọ̀ sọ fún oye sára bí ohun gẹ́ tó ń jọmọ àwọn gẹ́rẹ́ onímọ́sí ń ṣe kí ní o mọ́sí ń ṣe òun. The point of reference here ni pé ikú jókòó fúnra rẹ̀ jẹ́ nínú ikú jókòó mọ́ṣínì ló ń kú fúnra rẹ̀ onígbàjáàdì rẹ̀ tó fún ọfẹ́dẹ́kì dáàfù tí ò kẹrù kankan sẹ́pẹ̀ jẹ́ nínú ikú jókòó fúnra rẹ̀ wọ́n lọ ń fa ayé kankan ò ní sí ọ́ tí èkó sẹ́nu tírélà ìwọ ló fakú lẹ́sẹ̀ fúnra rẹ̀ níbi tó ṣe yí pé ìgbànábì gbọ́lọ́dọ̀ tàwọn sallallahu alaihi wasallam ó ju kíyàn kú torí bàbá àti yẹ́yàn lọ. O lè bá nàbí irú bẹ̀ wà láàrin ọ̀dálẹ̀ o kò dẹ̀sẹ́ tó fẹ́ sọ lẹ́nu wọ́n ló sọ o tó jẹ̀bù ikú ó sọ́rọ̀ ẹlẹ́nu ní ó sọ́rọ̀ rẹ lẹ́nu. Má gbòbí lọ Saudi Arabia olóòfẹ́ lọ hajj wọ́n fi ọ̀lẹ̀ tó gbọ́ fẹ́ sáájú wọ́n ní fi ọ́lẹ̀ jẹ́jẹ́ ní kú jókòó má fà lẹ́sẹ̀ wọ́n kírun mọ́sẹ̀ ń kí wọ́n sàdùwàlá wọn náà forí dólẹ̀ tó máa sọ ní kóńdó lórí wọn jẹ̀bi o ṣàgbàmà ló ní orí tán sí gíní o tán fi ń dólẹ̀ kìí sórí tí ẹ ẹ̀yìn wọ́n dẹ̀ máa borí sórí rẹ̀ ni wọ́n bò sójú rẹ̀ ni wọ́n bò àwọn kan tó wọ́n tọ́ ẹkọ́ bí á lẹ́rẹ̀
téèyàn bá sọ lẹ́nu ó yẹ ká bíyàn pé sára rẹ̀ yá èèyàn lóun sán aṣọ mára ó faṣọ borí ó fi bọ́rùn ó fi bo ojú òkè nínú ooru sẹ́yìn tó faṣọ bojú òun kò ooru mú kọ̀ wá kọ̀ǹpilẹ̀ pé ooru mú òun lọ́wọ́ ní ẹ̀yìn sẹ́yìn tó bá ti ẹ̀já sí pé ṣùṣùrà ara rẹ̀ tó bá ti ẹ̀ nítumọ̀ ooru dé àmú sẹ́yìn pẹ̀lẹ́ lápá lábú ooru sí àmú o sẹ́yìn á sọ pé bóyá ó ń fìlì fẹ́ tó bojú ẹ̀yìn lè máa bojú òṣì sí ooru òdẹ mú ni tó bá fọ́ etí ẹ ọdẹ bí kan fọ́ létí gbogbo nǹkan yóò kàn ọ́ gbogbo nǹkan ẹ̀kọ́ ẹ̀kọ́ dá sí Ànábì wa sallallahu alaihi wasallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ gan Islam ò gbọdọ̀ jẹ́ problem fún mùsùlùmí and neither should it be an obstacle to the non-Muslims kò kàn ọ́ fi Islam lọ́rùn lẹ̀ àwọn kan kírun lọ́wọ́ ká tó kírun ìwò rántí pé ó ní megaphone tó fẹ́ fi pariwo òsìn nígbàtà wọ́n á gbẹ́nu dúró ń sọ aláàkíbá wọ́n bẹ̀rẹ̀ megaphone wàhálà ní ọ̀dálẹ̀ gbọ́dọ̀ sí conflict ṣọ́rá ìtì ti wá wàhálà ní ọ̀dálẹ̀ wọ́n á sọ pé tó bá kírun tánsì kébí tán ti kírun kan ní ọmọ lòmẹ̀ pẹ́gbẹ́gbẹ́ táwọn á gbẹ́nu dúró àwọn ẹ̀nà tí ó dẹ̀ comment ò ní rí yẹn reactions ní náà ṣe kí ní o náà dúró dè ẹni tó wòyìn sọ́sùn tó fún yín pamphlet tó fún yín níwèé tọ́kọ Mohammed dá pedophile síbẹ̀ ẹmọ̀ ohun náà ti mọ̀ wọ́n mọ̀ pé bínú but ayé ò ní béèrè pé kí ló mú yín bínú báyẹ ká béèrè pé kí ló kà tó bínú wọ́n ní béèrè wọ́n a máa sọ fún ìfẹ́ yìí pé ẹ̀yin ṣe lè bínú ẹ̀yin should have allowed peace to reign sórí wá dàrú ni ṣé bí jẹ́jẹ́ mo jókòó ṣé mo ní kó fún mi níwèé ni tó bá fẹ́ fún mi níwèé kó fún mi níwèé tí ó àpíl sí pension ti mi ó wá fún mi níwèé tí ń jẹ́ kí ẹ̀mí mi máa gbóná ìwé tí ẹ̀mí mi tó rí fi ń fọ́ mi mo wá ìwà lè kọ̀ǹtú ara mi wá fún ọ nífọ̀ tí ó wá sọ fún pé I should have allowed peace to reign ìgbà ẹ̀kọ́ náà dájọ́ yẹn gbogbo tí ò ní jẹ́ kí àwùjọ ní ìsinmi a ní ìpẹ̀ ìdè bọ́ọ̀dì ni a ní fún nǹkan láǹfààní àti orú gẹ́gẹ́ ọkùnrin kan emeritus professor Thomas Arnold ní tí ò yọpọ̀lọpọ̀ àwọn èèyàn àbí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tán mọ̀ tán mọ́ sábà fẹ́ fọ́ ọmọ ẹ̀lẹ́ nígbàtí especially before the Crusade Wars a máa sọ mẹ́mọ̀ wọ́n sọ pé mahalamba ní amina mahalamba walina la yọ́dọ̀ haram bẹ́gbẹ̀nà makana gbogbo tó ṣe bá àti ìgbòmọ́lẹ̀ táàtò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ wọ́n ni òpònú o tó bá ti wo òpònú táà ti fílẹ̀ táà sọ láti sọ o before the Crusade Wars gbogbo àwọn churches tó bẹ ní Middle Eastern region were regarded as heretical churches by their European counterparts wọ́n yé yà sí wọ́n kà wọ́n kún church tí ó sì lórí ìlànà torí pé Middle East tí wọ́n wà Islamic government was in power ká ní pé mùsùlùmí lé ní níbi kọ́ wá sọ́yàn dẹ̀lẹ́sẹ̀ èèyàn ká nípa níbi kọ́ wá pé a lè sọ ẹ̀sìn lógún láwọn ọdún yẹn tí is 100 years tí is 200 years tí is 300 years táwọn Middle Eastern churches tán fi wà tí ò sí coordination from the West ó yẹ káwọn mùsùlùmí ti sọ wọ́n di mọ́sálásí emeritus professor Thomas Arnold inú ìwé tó kọ Invitation to Islam ẹni tí mo sọ wasn't a Muslim ó dé ní ẹ̀kejì he was when he was alive an Orientalist kìí ṣe mùsùlùmí but sometimes òdodo ìjẹ́ kéèyàn ó sinmi òdodo kìí jẹ́ kéèyàn ó jókòó jẹ́ èèyàn ọ̀fẹ́ pour it out Arnold sọ yí pé wọ́n náà lọ́ka ó Thomas Arnold inú ìwé tó pè ní Invitation to Islam ó nínú tó ṣèyàn léèmọ̀ tó máa ń jẹ́ kéèyàn wò pé irú ẹ̀sìn wo ní Islam yìí ó ní pé we never had a report ó náà àgbórí àkárí of any planned attempt to compel non-Muslim minorities to accept Islam
àkànú ọ̀tọ̀ ni wípé bàbá tí wọ́n sọ ọmọ Britain ni o Davenport náà ti bí ní Britain kì í sí mùsùlùmí wọ́n láàkárí ní ọ̀tàn ká gbọ́ wípé àwọn kan wá lọ dì pàǹpá pé àwọn tí wọ́n jẹ́ àwọn tó ń ka wọn kéré ní ẹni tí ì ṣe mùsùlùmí láàrin wọn pé àwọn fẹ́ sọ wọ́n di mùsùlùmí tipátipá or any organized persecution àkárí ní ọ̀tàn táwọn kan wá lọ dì amára tẹ́sí ló ń pa ọjọ́ tí wọ́n ń pa wọ́n ní Myanmar àwọn Rohingya Muslims tó ṣe pé close to 1 million nínú wọn lónìí láàmọ́ bí tí wọ́n wà lónìí ẹnìkan kò sọ̀rọ̀ pa ìláyé náà wọ́n ṣe Myanmar tó fi pa wọ́n ṣe ẹ̀ṣẹ̀ wọn ni pé they were Muslims àgbọ́ any organized persecution báwọn kan wá dé pàǹpà pé nígbà bá pa wọ́n tán tí a pa wọ́n tó sún wọn wọ́n dẹ̀lẹ́sìn wọn aimed at uprooting the Christian religion àgbọ́ kẹ́lẹ̀kan dì hàn pé ẹjá lọ ká lọ uproot to Christianity àgbọ́ nínú ìtàn kò sí inú ìtàn. If any of the caliphs had chosen any of these policies kẹ́lẹ́kan náà àwọn khulafa àwọn àròlé ànábì tẹ́gbẹ́rú ọ̀nkà báyìí náà fẹ́ dánwò ní they would have overwhelmed Christianity kò ní sí Christianity mọ́ with the same ease with which Ferdinand and Isabella exiled Islam from Spain. Pẹ̀lú bó ṣe rọrùn tí Christian King Ferdinand àti ìyàwó Isabella wọ́n ṣe lé mùsùlùmí kúrò ní Spain. Gbogbo àwọn gorgeous museums there in Spain lénìí were formerly mosque. Mọ́sálásí ni tẹ́bá dé Spain lénìí tẹ́rì museum wọ́n gbé museum lélẹ̀ gallery rí ẹlọ́wọ́ architectural design wọn mọ́sálásí ọjọ́ tó lé mùsùlùmí kúrò ní Spain. The last place náà mùsùlùmí wà ní Spain ní Granada wọ́n lé wọn kú èyí tó jẹ́ kí Ferdinand àti ìyàwó ìrí sí ni pé they planned an organized execution against those Muslims in Spain wọ́n sì rí sí àwọn tó bá ti ń kàtà náà tó bá ń ṣe wáàsí náà tó ń sọ̀rọ̀ pa pé religion ni ó ń bí terrorism bó ṣe máa ń sọ ó yẹ kó reference ìlú náà ṣẹlẹ̀ tó ń sọ fún wa pé ó ní àìfàìmọ̀ kí Third World War kó má ṣẹlẹ̀ tó religion tó lọ́nà ń pàwọ́ náà kó parọ́ ni ìtàlẹ́ sọ tàbá fẹ́ correct orí èèyàn báyìí ni kó ṣe wípé láti manage the dictate of social justice òun ló lè bí Third World War tàbá sọ́ra religion kankan kò lè bí Third World War kankan religion kankan kò lè bí Third World War. The last time Bavaria invaded Iraq ó ní tó ọ̀pọ̀lọpọ̀ European leaders to including German Chancellor àwọn fẹ́ lọ invade Iraq àwọn fẹ́ lọ win Iraq for Jesus Christ náà ní bí náà kọ́ sí wọn náà kí reference yẹn lọ́kọ̀tà bá dálé tàbá sọ̀rọ̀ kí ní máa mọ́ta fẹ́ sọ inú tàn ní tó lè máa ránú mọ́nà ní pé September 11 attacks September 11 2001 attacks sẹ́wọ̀n nǹkan yẹn were they carried out by Muslims àwọn kan tó ṣe wípé ó tako ìyàkọ́ọ́lẹ̀ ẹ̀tẹ̀lẹ̀ ní ọmọ sọ. Professor Thomas Adams sọ wípé ká ní pé ìkankan náà àwọn àrùlé ànábì fẹ́ dán pé àfẹ́ rí Christian ṣùgbọ́n ẹ jẹ́ ká kan títàn sọ ọdún tí wọ́n tí the Romans not the Romans the Persians now invaded Damascus. Umar was in power as the Khalifa ní Medina. Persians invade Damascus. Gbogbo churches in Jerusalem ni wọ́n gba kọ́kọ́rọ́ rẹ̀. Wọ́n sá àwọn Christians in Jerusalem wọ́n sá wọn sínú oòrùn. Àwọn tán táwọn pa wọn nú wọn ni ìró yẹn dé tí gbọ́ Umaru ní Medina yìí pé wọ́n ti invade Jerusalem. Ká ní pé báwọn bẹ́ẹ̀ ní ṣe ń parọ́ irọ́ òsì àti Professor Okunu tí ó sọ tí ó mọ̀ àti PG Oda ọ̀dẹ̀ tí ó sọ tí ó mọ̀. Tẹ́gbẹ́ máa ṣe ń parọ́ ní àwọn tó pọ̀ tàn lẹ́yìn fẹ́ parọ́ ní àdérélé ìka. Umaru was seated ní Medina sẹ́mọ̀ tákàwọn afẹ́ sí Umaru wò pé ṣe bí Christians náà ń papọ̀ ẹ̀kọ́ ń lè react náà Bànábí sàsọ́ọ̀lẹ̀ fún Umaru wípé Umaru tó bá tó ń bá kú tán ó ní innakum sataftahuna Misra ẹ̀yin lè máa liberate Egypt ìyẹn Umaru rántí pé Ànábì ti náà liberate àwọn ló ń gbé ní Egypt nígbà tí Ànábì sọ fún wọn liberate the Coptic Christians. Umaru bá dìde ó kọ́ mọ́ ogun Umaru deploy can rescue Christians and Jews who are being persecuted by
Persians wọ́n lé wọn lọ àtàwọn Jews tó gbà wọlé nígbà tí Umaru wá gba kọ́kọ́rọ́ churches padà ní Jerusalem ẹ̀mọ́ tí Umaru sí àwọn Christians ní Jerusalem ó wá dá kọ́kọ́rọ́ churches ó dá padà fún wọn ó wá yà án lẹ́nu wọn ni àwọn tí ó bóyá àwọn máa jẹun Umaru sọ pé àhákàdà àmọ́rọ̀nà Rasuluna pàlásẹ̀ tó bá bá nàbí òní látò bọ̀tán wọn tó bá mú ọ sí sọ wọ́n máa rán àwọn ìgbónú yínlẹ̀ ní ọba ń bí tẹ́ pé ìjọba fẹ́ sọdún léyá ló wà rí pamphlet tí ó gbé ọwọ́ náà fẹ́ há ní mùsàsí ní fẹ́ kírun 8 náà fẹ́ sọdún léyá ló sì wọ́n àmà da iyọ̀ káàkiri expressways tó máa pariwo tó máa láago tí ó gbé ọjà nàmà tó máa sọ yí pé ọdún kan bọ̀ ọdún ẹbọ ni àwọn tó ní ọmọgbó ti yàwó ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn wùwọ́ wẹ́ tọ́ ọlọ́run kò ní àṣẹ ìdájọ́ fún ọlọ́wọ́ ara wa ṣùgbọ́n rú nǹkan báyẹn láwùjọ míì bẹ́tẹ́rí rú òsè kí rú òsè gbégbébẹ̀ jẹ́jẹ́ ní kú jókòó jẹ́jẹ́ làdánwò jókòó mọ́fà lẹ́sẹ̀ Umaru dá kọ́kọ́rọ́ churches padà kọ́kọ́rọ́ churches ó dá padà lọ́ọ̀kà the rise and fall of the Roman Empire Edward Gibbon wà bá tàà sọ ibẹ̀ ó dá kọ́kọ́rọ́ churches padà fún wọn ó ní bánibìsì pàálàṣẹ nìyẹn if Umaru wà tó Macron lẹ́nì kí ni Macron wọ́n dẹ̀wọ́ gbogbo churches gbogbo wọ́n sáàsì ní ọ̀sẹ̀ gíní yóò kàn wọ́n dẹ̀ sí churches bó jẹ́ pé he is never a church goer ní tí ò yọ́ pọ̀lọpọ̀ àwọn ènìyàn bẹ́ẹ̀ nìkan bá ṣe tí ò dá sí Islam tẹ́lẹ̀ kó tó ṣe tí ò dá sí Islam wọn ò ní sọ pé kì í ṣẹlẹ́sìn àwọn tọ́bá tí a ṣe tí ó dá sí Islam tí Mùsùlùmí tí a rí àti wọ́n sọ pé he isn't a faithful Christian lọ́pọ̀ jà parọ́ mọ̀ meanwhile bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ bú Islam àwọn kẹ́tì bẹ́ẹ̀lú irun wọn kún báyìí wọn rówó gẹ̀ẹ́ tán fẹ́ sọ̀rọ̀ sẹ́sìn yìí kẹ́tọ́ sọ̀rọ̀ sẹ́sìn yìí àwọn tí wọn ò bá sẹ́sìn mọ̀ yìí pé wọn ìṣẹ́lẹ́sìn àwọn wọn ìjọ ṣe tọ́bá ti lè kọ́ nǹkan tí ò dá ń pa Islam báyìí wọ́n àjọ máa celebrate lórí tó ń bú Islam tí wọn sì ìṣẹ́lẹ́sìn wọn Islam ọ̀ká wà báwọn Islam ọkọ̀ ọ̀báyìí Ànábì wa sallallahu alaihi wasallam ẹ̀kọ́ túmọ̀ tó lò yìí Ànábì ló kọ́ ìyá Maryam alayhi salam in tó jẹ́ kíntàn rẹ̀ ó jẹ jáde nínú Qur'an Ànábì sallallahu alaihi wasallam láti dáàbòbò personality Maryam personality Mary àti ìdílé tó ti jáde náà fi dáàbòbò àwọn tó wá béèrè wọ́n bá nàbí mọ́sálásí ní Madina wọ́n láwọn Christians láti Najran kó lè wọ́n ní òye ọ̀rọ̀ tó ní akànsí kékeré ìjọba fẹ́ tó fẹ́ sọ mí a trace root to Islam root to Muhammad sallam right from the Bible bá ṣe trace ẹ̀ ní kó lè bá wọn tó fẹ́ sọ́jọ́ mi Ànábì jókòó Madina tẹ́sẹ̀ àwọn Christians wọ́n láti Najran wọ́n ní àwọn fẹ́ béèrè nípa why tí Ànábì ṣe ń preach pé Jesus Christ kì í sọmọ Ọlọ́run ó dé ní ẹlẹ́ẹ̀kejì wáyé tánàbí ò ṣe gbà yí pé ìyá Maryam Mary kò kì í ṣe ìyàwó Ọlọ́run ó dé méjì ẹlẹ́ẹ̀kẹta wáyé Ànábì gbà pọ̀ Ọlọ́run òye kò pé méjì mẹ́ta but ó máa ń sọ pé Ọlọ́run máa ń lo majestic plural fúnra rẹ̀ the first 83 verses nínú Surah Al-Imran torí ìbéèrè mẹ́tẹ́ tó yóò sọ̀kalẹ̀ so àníwá bẹ̀rẹ̀ sí sọ ìtàn yẹn bọ́lọ̀ sí rí fílẹ̀ fún èèyàn ńlá ní Maryam èèyàn bí i Maryam bẹ́ẹ̀ nìkan bá tó lajú wà lónìí láàfáà tó ní ká dáa fún Mary àfáà yóò látọ̀ bọ̀tán aláàfáà lóní tó lórí Jésù dẹ̀rù àfáà yóò látọ̀ bọ̀tán tí ò bá túbà Ọlọ́run bínú sí látàrí wọ sàárè bá a ṣe ń sọ náà ni ó ṣe jẹ́ fẹ́ tí máa ń gbà náà bí nàìjíríà ṣe mùsùlùmí òun náà ní látọ̀ bọ̀tán bó ní tẹ́lẹ̀ kò ní padà lé torí pé jẹ́jẹ́ wàhálà máa ń jókòó tí ó fẹ́ tẹ́gí ní owó fẹ́ sílẹ̀kùn rẹ̀ lé especially ní ìlú tí wá tàà bára wà àwọn ọmọ ìyá wa bóyá ní bí àbí lókè àyà ẹ dákun ẹ má jẹ́ kẹ́nìkan ó kààrẹ̀ ẹ̀sìn yín into funny an ember of war àsìkò ṣe ìfẹ́lẹ́ sí pẹ́pẹ́ sí protest gbọ́ngbà ní France kì sásìkò ṣe ọ ṣe fara Nàìjíríà gbẹ̀kan báyìí ara Nàìjíríà gbẹ̀kan wọ́n rí gúrúùpù bọ́nà bí France afẹ́ wọ́n àìjá kí ẹ
ìta padà máa gbọ́ ni pé àwọn mùsùlùmí agbé sùmọ̀mí wọ́n ti ajá kí protest ó dé ní ẹ̀kejì ẹni tá à ń sọ ìtí ò wọlé tí ẹ̀sìn àwa ẹ̀sìn Islam yìí ó sọ fún wa pé ẹ̀sìn tó máa sọ káwọn ń ṣe ní wọ́n máa ṣe o tó bá fi ẹnu sọ̀rọ̀ tí wọ́n gbọ́ Ọlọ́run ní fi ìyàn mọ́nà o tó bá wá sọ fún wọn gbọ́ má sọ dìjà o tó bá ti sọ dìjà o ràn Ọlọ́run lọ́wọ́ má Ọlọ́run ò sì ní ràn lọ́wọ́. Ànábì wá sọ fún àṣẹ̀ṣẹ̀lẹ̀ ó ní kọ́lọ iye agbóhùn ẹlọ́run ẹ̀dẹ̀ máa ń dánwò tí wọ́n àìrẹ́ ní pariwo jáde téèyàn bá wò sùsùn tó ní ẹni yìí kì í bá wá kírun ó tún wá máa rìn ojú mọ́ wa ẹ máa gbọ́ ẹmọ wọ̀rọ̀ dẹ̀dẹ̀ ní ó kì í bá wá kírun ìtún wá máa rìn ojú mọ́ wa apàdé tọ́ba ìdánwò ẹ̀wò tó lọ pa a Christian or a Jew téèyàn bá dánwò ẹ̀wò tó sọ pé òní ń bá wa gbálẹ̀ Kaaba wallahi èèyàn wọn náà Ànábì ló sọ bẹ́ẹ̀ sọ́sọ́ bẹ́ẹ̀ bá wò pé Christian ṣẹ́ o àbí Jew ṣẹ́ o ẹ̀yìn tó wá kò ní wọ́n pa tọ́ba ìdánwò kọ́dà kò jó ní mọ̀fásúrú àgbò ilé wọn wallahi èèyàn wọn náà. Ànábì wa sallallahu ó kì wọ́n lọ gẹ́ gbogbo òsì táwọn ṣe pé òdì kejì ní méjì lọ́rọ̀ tí mo ń sọ gbọ́n tánàbí ní a máa dẹ̀wọ́ ká lè bá ṣòfò bẹ́yàn bá dánwò tí ìṣe mùsùlùmí kí ni ó ṣe yóò ṣòfò lójú tẹ́lẹ̀ tí a bá dánwò ẹ̀wò. Ànábì kìlọ̀ fún wa ó ní sallallahu alaihi wasallam ó ní man zalama mu'ahidan ẹ bá sàbò sí a Christian or a Jew kò kàn níbi iṣẹ́ tó wà olókàn tí ó di general manager kò kàn wọ́ ọwá ní isn't a Christian àmì wọ́n sọ pé isn't a Muslim kò í ṣe Muslim religion wọ́n tí ò fi rí general manager jẹ́ tó yẹ kó ń lọ sí kàn ó ṣàbòsí ènìyàn máa gbọ́m tọ́rọ̀ lọ́jà sí ní mùsùlùmí. àmì ní bá ṣàbòsí a Christian or a Jew àwọn ìtàkọ́sọ̀wò hakon abóolọ́ deprive of what he or she is entitled to in tó lẹ́tọ̀ọ́ sí ọwá fi ògbójú gbà lọ́wọ́ ẹ̀ onítorí pé kìí ṣe mùsùlùmí. ó di méjì àwọ̀kẹ̀lẹ́fọ̀wò fọ́kọ̀tọ̀ ọ̀pọ̀tì yìí àbọ̀ ọlọ ṣáájú ẹ̀ ní responsibility tí ò ní capacity àti gbé torí pé ó jẹ́ lecturer àbò jẹ́ professor kò yẹ kó sórí ibú kò yẹ káwọn ọmọ rẹ̀ ó jogún orí ibú. bẹ́yàn tó gbà nínú kọ́ọ̀sì rẹ̀ tó gbà above 70 má ti torí kó jẹ́ mùsùlùmí kó rí díìsì máa kí òfòlè yóò rálẹ̀ fáwọn ọmọ èèyàn ìyẹn ní first class ìwú tí wọ́n ló fún ni tí wọ́n náà ló fún ọwá lọ́dọ̀ tí ó ti mọ̀ pé kọ́ọ̀sì ti ẹyẹ ó wà very integral sí kó finish pẹ̀lú first class ọkàn lọ fún 40 bó ṣe máa ń ṣe ó rí wọ́n sọ fáwọn ọmọ rẹ̀ pé bàbá wọn ra òkúlẹ̀ fún wọn wọ́n rí fáwọn ọmọ ẹ̀rẹ́ àti kò tí ẹni látọ̀bọ̀tán. tí mùsùlùmí bá dẹ́rú ẹ̀wò tó jẹ́ a Muslim professor or a Muslim lecturer tí Christian wá gba above 70 tí kọ́ọ̀sì ẹ̀ sì ó sì jẹ́ determinant. This determinant is graduating with first class tó lọ SAN 40 above SAN 39 bó ṣe máa ń ṣe àwọn ọmọ rẹ̀ òní ní sinmi o fọ́lọ́ máa ń pín oríire lọ́fẹ̀ẹ́ fáwọn èèyàn kò ní sọ fáwọn tó ń ṣe mẹ́rin wọn ẹ̀rí fún àwọn tí ń ṣe mẹ́rin ní mùsùlùmí. Ànábì ní ayé ò ní dá fún wọn tó gbà ló ń dàwùjọ wá rú àwọn ni àgbọ̀kan ṣe rú nǹkan báyẹn sí an innocent Muslim tí ó máa wo an innocent Christian gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. àwọn olórí ibú báyẹn olórí ibú ara wọn sí ìwọ mọ́sálásí wọn lọ chọ́ọ̀chì wọ́n sì fi orúkọ wọn tó jọmọ́ ti Christian tí wọ́n sì máa fi dáhùn tí ó dógúnlẹ̀ láàrin wa. Ànábì ní ẹ ń bá lọ kàláfà tó lọ lábọ́ a Christian ó lan tí ò tó bọ̀ lọ́rùn wọ́n ní ọkọ́ níṣẹ́ ni wọ́n ní ọmọ lọ́mọ́sálásí kọ́ níṣẹ́ ó sì gbọ́dọ̀ má fi ọwọ́ ọ̀sẹ́ ẹ̀kọ́ ìbọn kírun wọ́n ní kọ́ ọkọ́ ṣẹ́ ni wọ́n ní ọmọ lọ church orí ibú ló fẹ́ ṣe bí kó máa sọ pé your hijab is disturbing my business your business orí ibú wo ló ń ṣe ṣe ìjọba fẹ́ mú wá orí kó lo hijab tẹ́lẹ̀ pé hijab ló di sọ business ẹ̀kọ́ ẹ̀kọ́ ṣe kí ni òkè ẹ̀kọ́ gbà in the first instance ó ti wá gbà ó ti dọ̀rọ̀ ẹ̀kọ́ kọ́ níṣẹ́ ó ti dọ̀rọ̀ ẹ̀kọ́ sórí ilé lọ́dọ̀ rẹ̀
tó máa ń sọ pé ìjáàbù yẹn adama máa ń lo jáàbù ó ní òkè mú ẹni orí búrò bí ń ṣeré o wọ́n sọrú ẹ̀fọ́ rí nínú gbọ́ yẹn o àníbi ní ẹbá lọ lábọ́ èkìrìsẹ̀ lọ́rùn tí ò ní kàpá ní ẹ̀ ó di mẹ́rin àwọn akọ̀dà mínú ṣe án àbọ́ lọ fi ògbójú gbà lọ́wọ́ Christian or Jew bọ̀gọ́rí tẹ́bí náà sì mìíràn ní ìtúnú rẹ̀ òdò sí ó ní ogún rálẹ̀ ọba rálẹ̀ ó tún wá sàṣíkọ́ mọ́ bèèrè ẹ̀nà aláàjì ní orí láfọ̀mọ̀ta ó ní ogún kọ́lé ó bá kọ́lé tán ó tún wá sàṣíkọ́ mọ́ bèèrè ilé àti ilẹ̀ aláàjì òní láfọ̀mọ̀ta ó ọlọ́run ló sọ inú ànábì ní wúwo kèése mi ó bá mi kọ́ lọ́sọ tí mo sọ yí ó bóò ló ṣe gba nǹkan lọ́wọ́ ìkírísítì ìrùsí tó wọ́rùn bọ́lọ́run fà lùbáríkà sí ànábì ní ẹ má ṣe gbogbo tá àkàkalẹ̀ ó ní fa ana hajidu yawmal qiyamati tó bá díwájú ọlọ́run ó lè mi ànábì ìrò tó parú mùsùlùmí báwọn bọ́lá ń bá ti ní rú mùsùlùmí báwọn wà lìjẹ́ náà tẹ́lẹ̀ kò ní wà lìjẹ́ náà káwá tàlàyé ẹ̀ conversely bí wọ́n náà ṣe máa ń ṣe as a non-muslim bó ṣe máa ń ṣe sọ́rọ̀ ojú rí ọlọ́run àwọn aláǹdáwà láàlẹ̀ a fi àìpé orí wa a fi arouse anger àwọn èèyàn kan tó bá bínú a wá sọ di call a dog a bad name now to hang it aláfi àìmọ̀kan tí wọ́n ìwé ẹranko wá a fi bí ìdùnnú kò lára wọn a fi bí ìbínú lára wọn tó bá bínú wọ́n wá sọ pé ọ̀yẹ́ wọn lè bínú wọn lè pé màmá rẹ̀ láìjẹ́ kínú rí ó dùn wọ́n fẹ́ jákù sílẹ̀ bẹ́ẹ̀ náà tí ìbá gbọ́ ànábì lọ́dọ̀ mùsùlùmí ó kán lóró rú nìyẹn bọ́bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ̀ yìí wọ́n lè máa bú Jésù kínú ẹ máa bàjẹ́ ìwọ nìyẹn bẹ́yàn bá sọ pé Jésù yẹn lọ́dọ̀ tàwa tó ní Jésù yẹn orí ẹ̀gbẹ́ sk á san ní nǹkan lórí tó lórí ibú lọ́lọ́ pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ káṣán sọ fánàbí ìwà sallallahu alaihi wasallam eléyìí ni ìtọ́ka sí wọ́n jẹ́ wọ́n pọ̀ kọ̀bàlùjẹ́ fún wọn wọ́n ti ń bẹ̀rẹ̀ sí pariwo ń sìn wọ́n máa dà lúrú like that ẹran Macron said only Islam is a crisis all over the world Islam ewu ẹ̀bá béèrè ẹ̀bá bí léèrè before the Frank war with the Franks àwọn bàbá wa bá tiẹ̀ jẹ́jẹ́ làwọn mùsùlùmí in their 20s ogun ni wọ́n now establish a small town within France wọ́n sì gbébẹ̀ in a year wọ́n di 100 in a year wọ́n di 500 ṣe bá àwọn bàbá bá ti Macron lọ kó gbogbo àwọn pa wọ́n tán ni tó ń sọ pé Islam ló wà in crisis àbáwọn tí ń pọ̀rọ̀ mọ́ Islam ẹ̀sìn Ọlọ́run so mùsùlùmí ó tún ti gbọ́bọ̀ sí ń gbọ́ má sọ pé òkírùn lọ́la o má sọ pé ojú ń tì ọ́ kó fi fìlà lórí má lójú tí kálukú ṣe yẹn ibi tó bá sí mọ́là ń ṣàlàyé àwa bí Ọlọ́run bá tó ní wá abẹ ọ̀rọ̀ adírẹ́bẹ̀ sí gbogbo tí a ṣe tẹ́sìn yìí tàà fi ní mú délé ọlọ́mọdé àdánwò tí a fi kó gojá láyé tó ṣe yí pé a ní sí ẹsẹ̀ gbé dégbò pèsè eré wọ́n bàjẹ́ Ọlọ́run dákun mọ́sà ìjogún ẹ̀ fún aṣáájú àsìkò mọ́jọ bàjẹ́ lára wa àwa bí Ọlọ́run ìwọlọ́ba tó ní ìmọ̀nà lọ́wọ́ tó mọ́ fi hàn mọ̀nà kí ṣe gbogbo ẹni tí ò bá ṣẹ̀sìn náà ló ń bínú wa ṣùgbọ́n àwọn tó pọ̀ jù náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ àwọn tí wọ́n gbà ọgbọ́n lọ́lọ́run yìí kódà táwọn àti ẹ̀ tó gba nǹkan mí gan gbọ́ lẹ́sìn wọ́n pọ̀ yẹn tó ń sin náà lọ́lẹ́yé Ọlọ́run wá bí ọ́ àánú rẹ kò sí tí ó gbà láàyè bá wa fi mọ̀nà Ọlọ́run mọ́jọ wọ́n bá bá wọn bọ̀ Ọlọ́run odololu pálá ìmọ̀ká máa kọ́ ni pé tó ń bá níwájú Ọlọ́run gan wọn lóore jù a máa sọ ẹ̀ lónìí yàbí kéèyàn mú tí yó bí kéèyàn mú tí yó kò sí tí ò lè kó lóun ní Olúbàdàn nígbò bá yó ọ̀yin akótọ́ bá nu ni wọ́n ṣùgbọ́n wá bí Ọlọ́run bá wa fi mọ̀nà Ọlọ́run ó tí a fi mọ̀nà báyìí má jẹ́ kí àwa ọmọ wa àrọmọdọ́mọ wa má jẹ́ anájà ànù láyé wọ́lágbára lọ́lọ́run subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin sallu ila